Ẹ kálẹ́ o. This is Yoruba Culture TV. Àkọlé ètò wa ní alẹ́ èní òun ni ọ̀rọ̀ tí ó ń lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pè gbogbo àwọn ọmọ Odùduwà tó bá wà nítòsí yín. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pè wọ́n kí wọ́n wá sí orí ètò yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí. Fídíò Yoruba Culture TV, ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ̀. Ẹ̀yin ọmọlúwàbí, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà lórí ètò ní alẹ́ yìí, mo kí yín, mo kí gbogbo yín, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Orí ìkúnlẹ̀ ni mo wà o, ẹ̀yin àgbààgbà tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ó ń lọ ní ilẹ̀ Yorùbá. Ọ̀gbẹ́ni Obeli, ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Lárúbáwá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà. Ẹ kú àsìkò yìí o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Ìlú Ireland ni èmi wà o, ní Republic of Ireland ni mo ti ń kí gbogbo wa pé a kú alẹ́ o. A dẹ̀ kú gbogbo bó ṣe ń lọ o. Kí Olúwa kí ó túbọ̀ máa fi ìṣọ́ rẹ̀ kó máa fi ṣọ́ wa o. Àrùn tí kò lóògùn, àrùn coronavirus kò ní yálé ẹnì kankan nínú wa o. Ọlọ́run á máa fi ìṣọ́ rẹ̀ á máa fi ṣọ́ gbogbo wa. Àní bọ́dún lọ o. Ọdún tí a bẹ̀rẹ̀ yìí ayọ̀ náà la máa fi parí rẹ̀ o. Àní parí rẹ̀ pẹ̀lú àrùn, àní parí rẹ̀ pẹ̀lú ikú o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹ jẹ́ kí gbogbo wa kí a gbáradì, kí a ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe. Gbogbo ètò tí àwọn doctors, àwọn nurses, gbogbo advice tó ń fún wa lórí àrùn COVID-19, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa mú lò ó. Wọ́n ní kí a máa bomú wa, ká máa ṣe social distance. Wọ́n ní kí tá bá ti wà láàrin èrò kí a máa bomú wa, kí a dẹ̀ máa fọwọ́ wa ní gbogbo ìgbà. Èmi ni ọmọ yín, Ọmọládùn lórúkọ tèmi. Nǹkan tí mo fẹ́ bá yín ká, tí mo fẹ́ ká jọ pérò, tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí ní alẹ́ yìí, ó ní gbogbo wàhálà tí ó wà ní ilẹ̀ Yorùbá. A gbọ́ wípé àwọn ẹ̀yà tí wọ́n wà ní òkè lọ́hùn, àwọn Fúlàní, wọ́n ní wọ́n wà ní gbogbo agbègbè wa, wọ́n ní wọ́n wà ní gbogbo forest wa, wọ́n ní gbogbo ẹ̀kúnlé wa ní gbogbo wọn ti wà. Wọ́n ní wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ wa. Gbogbo news à ń rí lójoojúmọ́, à ń rí news, à ń gbọ́ news bí wọ́n ṣe ń. Ẹ kálẹ́ o, ẹ jọ̀ọ́ mo máa invite àwọn èèyàn wá sí orí ètò ní alẹ́ yìí kí sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ kú ètò, ẹ kálẹ́ bàbá wa Akínrógun Victor Mobọ́lájí. Ẹ kálẹ́. Wọ́n máa join wa lórí ètò ní alẹ́ yìí ká lè sọ̀rọ̀ nípa nǹkan tí ó ń lọ nílẹ̀ Yorùbá. Mo ti ń try láti invite wọn in nítorí wípé àwọn tó wá jẹ́ olóyè, wọ́n dẹ̀ jẹ́ bí olórí nínú olórí àwọn Yorùbá group tó wà ní diaspora. Mo fẹ́ kí wọ́n join wa ká lè discuss lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ń bá àwa tá wà ní diaspora,
ó ń bà wá nínú jẹ́ gan-an lọ́pọ̀lọpọ̀ nítorí pé bí a ṣe ń rí news pé wọ́n ń pa àwọn èèyàn wa bá ṣe ń rí news pé wọ́n ń kidnap àwọn èèyàn wa ó jẹ́ nǹkan ọgbẹ́ inú fún gbogbo wa. Ẹ kálẹ́ o olóyè. Oh, I don't know if he's been able to come in. Yes, sorry, I'm trying to add ẹ má bínú o mi ní sọ mo máa sọ Yorùbá ṣùgbọ́n ẹ má bínú tí bá ń fi èdè òyìnbó sí láàrin díẹ̀díẹ̀ jọ ẹ ní bínú sí mi ni mo tọrọ àforíjì. Ẹ kálẹ́ sà. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ kálẹ́ o bàbá wa. Ẹ kú ètò. Akíngbayì Victor Mobọ́lájí Adéwálé. Ẹ kálẹ́ sà. Ṣàlàáfíà lẹ́wà, ṣé dáadáa lẹ́wà o. A dúpẹ́ sà. Ẹ kú ètò. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi introduce ara yín sí àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wà lórí ètò ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share. Nǹkan tó ṣe pàtàkì la fẹ́ discuss lé lórí. Nǹkan tí ó máa ṣe gbogbo wa láǹfààní ni nítorí wípé gbogbo wa ni àwọn tó wà ní Nàìjíríà náà wọ́n ń gbọ́ wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí. Ẹ kálẹ́ bàbá wa, ẹ jọ̀ọ́ ẹ bá mi share lọ́dọ̀ yín náà. Ṣàlàáfíà lẹ́wà. A dúpẹ́ sà. Ẹ kú ètò. Àwa nìyẹn. Oòduà gbé wa. Orúkọ mi ni Olóyè Victor Mobọ́lájí Adéwálé. Ẹ káàbọ̀ sórí. Èmi ni coordinator fún ẹgbẹ́ Oòduà Progressive Union ní Europe. Èmi sì ni Akínrógun Arigidi Àkókó. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èmi ni Akíngbayì Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ìlú Sweden ni mò ń gbé ní Stockholm. So ibẹ̀ la ti ń ṣe òwò. So àsìkò pẹ̀lú Ọlọ́run. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àmín Jésù. Ẹ pẹ̀lẹ́. Yes sir. Nípa àwọn mi fẹ́ ká fa ọ̀rọ̀ gùn púpọ̀ nǹkan tá à ń rí lórí news nípa àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn wa tí wọ́n ti surround gbogbo forest wa gbogbo àwọn farms wọ́n disturb àwọn gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá nípa wọ́n ṣe ń kidnap àwọn èèyàn wa ni mo fẹ́ ká discuss dé lórí kí ni nǹkan tẹ́ ní sọ nípa ẹ̀. Ṣé nípa àwọn kidnappers lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni. Kò tẹ́ wa lọ́rùn. Kò dẹ̀ sẹ́ni tó wù kí ilẹ̀ ibi tó bí sí kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni. Kò tẹ́ wa lọ́rùn rárá. Because level tí àwọn kidnappers tán fi operate is just down too much. So tí àbádẹ tètè máa wá nǹkan ṣe sí bá ṣe bí ó ṣe bẹ̀rẹ̀ yìí tí gbogbo wa ṣe ń pariwo lọ́tún lósì yìí so a ní rí ojútùú ẹ̀ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́tún lósì gbogbo àwọn èèyàn àwọn náà ti rí bí ó ṣe ń lọ pé gbogbo a gbọ́dọ̀ dìde láti lè jẹ́ kí gbogbo wàhálà kidnappers yẹn àti àmì kidnapping yẹn ó lọ sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn tẹ́ wa lọ́rùn rárá. Mo dẹ̀ tún gbọ́ nípa àwọn olórí wa nípa ọ̀gbẹ́ni Sunday Igboho àti a gbọ́ wípé wọ́n lọ sí area kan lórí wọ́n ní ìtàn fún àwọn Fúlàní kí lẹ ní sọ nípa ẹ̀.
a dẹ̀ tún gbọ́ nípa ṣé ìjà wà láàrin àwọn àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ni. No. Three different things là ń rí lórí news. Ṣẹ́rí tí ò yé àwọn èèyàn ni pé. Concerning the incident. Ṣẹ́rí tí ò yé àwọn èèyàn ni pé most of these bloggers àtàwọn presenters wa wọ́n need followers, so ìsọkúsọ ló ń sọ káàkiri ní gbogbo orí social media nítójú wọn ò rí òní wọ́n ń sọ, and most of them wọ́n mislead àwọn èèyàn wa kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní gbogbo Nàìjíríà pápákọ̀ ilẹ̀ Yorùbá àwa la kàwé jù, àwa la ní knowledge jù, àwa ní nǹkan wá dáa jù. So ó wá máa ń ṣe mí láàánú tí n bá ń rí àwọn èèyàn wa yẹn táwa expect pé kán máa educate àwọn èèyàn tí wọ́n wá ń mislead àwọn èèyàn pẹ̀lú false information. Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn? So kò síjà láàrin Sunday Igboho àti bàbá wa Ààrẹ Gani Adams, kò dẹ̀ lè síjà torí pé mo rí lẹ́jọ́ mẹ́ta yìí pé wọ́n oríṣiríṣi orúkọ náà ń pe bàbá wa Ìbà Gani Abiodun Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé bàbá tí ń ṣiṣẹ́ tí wọ́n lágbà tó wà ní 23 years not to stand up láti máa defend ilẹ̀ Yorùbá. At least ẹ tó wà ní 50 years nísìn tó ti bẹ̀rẹ̀ ní 23 years ago, at least 27 years ló fi wà lórí course, ló fi wà lórí course láti máa defend ilẹ̀ Yorùbá. So tẹ́ bá wá rí Sunday Igboho tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bóyá bí ọdún méjì mẹ́ta, òun náà ti wà lẹ́nu ẹ̀ tójọ́ mélòó kan, but lórí struggle àti self determination Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó dẹ̀ gbìyànjú, so ó ń ṣe tó yẹ kó ṣe. So ṣé ọ̀rọ̀ mi yé yín? Ó yé mi sà. Ó gbìyànjú ó ṣe tó yẹ kó ṣe, so gbogbo bó ṣe ń lọ náà lọ́tún lósì, but kò wá mí pé bóyá pé torí pé Sunday Igboho ti wá dé nsìn káwá máa bú àwọn tó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, wọ́n ti ń ṣe tipẹ́ tó ti yé yín sì, so ó yẹ ká encourage wọn so that wọ́n á lè bá àwọn tó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, wọ́n á lè máa bá wọn, wọ́n lè jọ ṣe so that the focus wa lórí ilẹ̀ Yorùbá à á lè achieve aims wa. Kò ṣe pé bóyá pé torí bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn, èmi kàn rò pé bóyá pé àwọn kan wà tó fẹ́ distract attention wa lórí Odùduwà Republic. Ṣé ẹ get me? So àwọn tó wà tó fẹ́ distract attention wa lórí Odùduwà Republic yìí tó ti yẹn sìn, wọ́n fẹ́ máa fi Sunday Igboho kọlu Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tọ́rọ̀ mi ti yẹ yín sìn. So tá a bá ń sọ̀rọ̀ nípa Odùduwà Republic, Yorùbá nation tá a fẹ́ gbà, tá a bá ti sí ní right direction, a lè pẹ́ lẹ́nu ẹ̀, ọlọ́mọdé á pẹ́ lẹ́nu ẹ̀. But tá a bá ti rí pé a ti wá ń bára wa jà tí ò yẹ ká máa bára wa jà, ṣe mọ̀ pé nǹkan míì ni tó ti yẹ yín sìn. So ó yẹ kí teamwork kó wà, kó má sí jà. A lè máa fi Sunday Igboho compare Ìbà Gani Abiodun Adams. Kò tí ì yẹ yín sìn. So a lè máa fi wọ́n ọ̀rọ̀ comparison ìdẹ̀kọ́ la fẹ́ sọ. Tó ti yẹ yín sìn bọ̀ kọ́ má bàṣẹ́ táwọn kan ti ṣe sẹ́yìn. Ẹ follow mi? Mo ń follow yín. So èmi ń rọ gbogbo ilẹ̀ Yorùbá kọ́ má bàṣẹ́ táwọn kan ti ṣe sẹ́yìn jẹ́ kò dáa. Torí tó ń ṣe ń sìn tó fi ń bá Ìbà Gani Abiodun Adams kí ló ń ṣe? Wọ́n máa ṣe irú ẹ̀ náà fún Sunday Igboho tó bá yá, and Sunday Igboho náà dẹ̀ ni ẹ̀ tó smart, so òun náà dẹ̀ mọ̀. So èmi rọ gbogbo ilẹ̀ Yorùbá pé pẹ̀lú bí nǹkan ṣe wà ń sìn, teamwork la need. So Ìbà Gani Abiodun Adams wọ́n ti ń ṣiṣẹ́, okay, for example now, ní some few years ago, ìgbà táwọn Bàdó tó ń yọ wá lẹ́nu lẹ́kọ̀ọ́ ní Ìkòròdú, then àwọn kidnappers kan àtàwọn secret corps kan wọ́n yọ wá lẹ́nu ní Festac side yẹn. Commissioner of Police of Lagos State wọ́n invite Ìbà Gani Adams pé kán wá assist àwọn because apá ọlọ́pàá kò ká wọn mọ́.
so wọ́n dẹ̀ pé wọ́n jókòó ok wọ́n dẹ̀ jọ wà lórí ìwé pé ok a máa lọ ṣiṣẹ́ báyìí at the end of the day ṣé bí Ìbà Gani Abiodun Ìgè Adams pẹ̀lú àwọn tí wọ́n instruct àwọn OPC wọ́n flush gbogbo àwọn bàdó yẹn wọ́n flush wọn out ìgbà táwọn Haúsá ń dà wá láàmú ní mile 12 àmọ́ nǹkan táwọn àwọn Ìbà Gani Abiodun Ìgè Adams àmọ́ nǹkan tó ń ṣe wọ́n ti ṣé ó ti yé ń sìn. ó ti yé mi. tẹ́ bá wo most security outfits tó wà ní South West nísìn àwọn ilé mi àwọn companies mi OPC ló ń ṣọ́ most of the so why ìta wá fẹ́ fi bà àwọn iṣẹ́ tí táwọn ti ṣe ta fẹ́ máa fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ nípa ti rí Sunday Igboho ṣé nǹkan ń ṣe fún wọn sìn tó ń bú wọn sìn ṣé tó bá dọjọ́ ọ̀la ṣé wọn ní máa bú Sunday Igboho ṣé ọ̀rọ̀ mi ti yé yín. ó yé mi. So nǹkan tẹ́mi rò pé kò yé àwọn èèyàn wa ni wípé ọ̀ṣẹ̀ṣẹ̀ náà máa ń mú nǹkan ọ̀ṣẹ̀ṣẹ̀ tí mo mì ní pé planning ní nǹkan then strategy náà fi ń ṣe nǹkan. Yeah. Like Ìbà Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọ̀fẹ́ mo ní believe pé wọ́n ti ń ṣiṣẹ́ yìí wọ́n ní experience ju ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ nítorí pé wọ́n ti mọ̀ wípé tó bá dójú ẹ̀ wọ́n máa pe àwọn. ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín ilẹ̀ Yorùbá level tí ààrẹ wà ń sìn ká ní wọn sí ní ààrẹ ni time tó ń jẹ́ Ọ̀túnba tí wọ́n ti jẹ́ ààrẹ àmẹ́ta nínà bọ́sẹ̀ rí tún tán jókòó sí ń sìn yẹn kò tí yẹn ń sìn so ohun tí Sunday ń ṣe ń sìn táwọn bá lọ dánrú ẹ̀ wò wàhálà ni so ti yẹn so Sunday Igboho náà dẹ̀ mọ̀ wípé òun gan sọ̀nà àṣepọ̀ sọ́là náà àbí jẹta pé gbogbo bóun ṣe ń lọ yẹn bóun ṣe ń ṣiṣẹ́ pé kò tí ì kan ààrẹ so àwọn tó kàn ń bú wọn ó kàn ń bú wọn lásán ni iṣẹ́ yẹn ò tí ì kan ààrẹ strategically wọ́n ń ṣiṣẹ́ wọn ok kí la tó fẹ́ kí ààrẹ ṣe mo fẹ́ sọ kankan fún yín sìn nígbà tí wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò mo fẹ́ make clarification kan fún yín sìn torí èmi súnmọ́ wọn dáadáa so nígbà tó di Ààrẹ Ọ̀nà Kakanfò 2 months after ìgbà tó di Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n write letter sí gbogbo àwọn South West governors concerning the security crisis tó wà ní South West lórí kidnapping armed robberies and stuff like that. Ṣé believe pé kò sí governor kankan tó reply wọn? Kò sí governor kankan tó reply wọn. So nígbà tó yá after a month wọ́n bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn governors yẹn wọn gba aago. Governor kan ló gbé aago bóyá Kérédolú ló gbé aago ńgbà yẹn ni o bóyá àbí Dr. Fáyẹmí mi lè rántí ìsádà Oǹdó àbí Èkìtì mi lè rántí àbí Dr. Fáyọ̀ṣe àbí ló gbé aago ńgbà yẹn. So now kò sẹ́ni tó gba aago nù wọn ẹnìkan ló gba aago gbà tí wọ́n wá rí pé wọ́n bẹ̀rẹ̀ sí pariwo tí Ìbà Gani Abiodun Ìgè Adams tó bẹ̀rẹ̀ sí pariwo làwọn governors yẹn wọ́n wá bẹ̀rẹ̀ wọ́n wá ṣe security summit ṣé ẹ̀kọ́ lómi o security summit torí tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ó yẹ kí Yorùbá a ní knowledge gan ó yẹ ká seek fún knowledge but torí àwọn bloggers wọ́n need followers wọ́n pa nǹkan jẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sọ fact ká lè tètè get it ta fẹ́ ká lè tètè mọ bí tá à ń lọ. ó ṣe pé ká máa mislead àwọn èèyàn ẹ mọ̀ orí woman kan lórí Facebook lánàá ní ẹ Gani mi ò ní pè é lórúkọ ṣé ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni ṣé ti níjà tì ní níjà tì náà ó Gani mi ní pè é ń bọ̀ dá mo jù ẹ lọ ṣé iye kọ́ là ń sọ náà stool tí ọjọ́ orí kan stool tí wọ́n jókòó sí yẹn ó lágbára gan wọn ò dẹ̀ lè máa ṣe gbàgbà so now to call káàtì ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti ń pè é after ìgbà tí Ìbà Gani Abiodun Ìgè Adams tó pé gbogbo àwọn governors yẹn wọ́n ti write wọn tí wọ́n yield any fruitful result tó ní àwọn governors ẹ wá lọ ṣe summit nìbàdàn wọ́n invite Ìbà Gani Abiodun ṣùgbọ́n tó invite wọn tí wọ́n wá
ṣe mọ̀ pé gbogbo wọn sọ̀rọ̀. I was there live. Gbogbo wọn sọ̀rọ̀. Nígbà tí gbogbo wọn sọ̀rọ̀, wọn ò jẹ́ kí ààrẹ sọ̀rọ̀. Gbogbo wọn dẹ̀ sọ̀rọ̀ tán wọ́n dẹ̀ lọ. Ààrẹ náà dẹ̀ dìde, wọ́n dẹ̀ lọ. Ibi táwọn governors bá ti jẹ́ kán ráyè sọ̀rọ̀ ni wọ́n ti máa sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn, ààrẹ gangan fúnra wọn. Ẹ máa gbọ́ o, ààrẹ kan ní wọn ṣiṣẹ́ yìí o. Ààrẹ gangan fúnra wọn. Ìbà Gani Abiodun Adams fúnra wọn. Wọ́n wá sanwó hall. Wọ́n wá organize security summit. Wọ́n ṣe ní Ọ̀ṣun state. Wọ́n ṣe ní Ọ̀yọ́ state. I was there. Wọ́n pe vigilante. Wọ́n pe àwọn OPC, àwọn ọlọ́dẹ, àwọn gbogbo àwọn security tó wà nílẹ̀. Wọ́n pe gbogbo wọn papọ̀. So pé táìmì àwátàwà náà lè alẹ́ ní 2000. Kíkòrò tó bẹ̀rẹ̀. That was about 2 years ago. So lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá náà ni. A ṣe l'Ọ̀yọ́ state. Wọ́n ṣe ní Ọ̀ṣun state lóṣogbo. So kí lẹ tún fẹ́ kí wọ́n ṣe. But nígbà tó ṣe pé apèèyàn láàrin ọ̀nà kakanfò wọn ní backing state governor. Kí lẹ fẹ́ kán ṣe. State governor is the chief security officer of the state. Oh, the phone back up. Kí lẹ fẹ́ kán ṣe. Àwọn tó wá ń lo owó ara wọn personally tí mo mọ̀ láti fi ṣiṣẹ́ underground. Ṣé get me? Àwa ń bú wọn. Ṣé ti yẹn sìn? But olóòótọ́ ò kì í lẹ́ni gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ. Olóòótọ́ ò kì í lẹ́ni. Ntẹ́yàn bá dẹ̀ ṣe òun ló máa gbà. Ṣé ti yẹn sìn? Tùmí kò ṣe pé mò ń yìn wọ́n torí pé mo mọ̀ wọ́n. No. Mi ò yìn wọ́n torí pé mo mọ̀ wọ́n. Ọ̀ká sọ tòótọ́ níbi tí òótọ́ wà. Tó ti yẹn sìn. Kó tó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Imagine kéèyàn fi owó ara ẹ̀ kó fi travel all over the world. Kó dẹ̀ fi kó gbogbo ọmọ Yorùbá jọ. Wọ́n dẹ̀ dá ẹgbẹ́ sílẹ̀ ní diaspora ní 2011. Ẹgbẹ́ yẹn bẹ̀rẹ̀ ní London ní United Kingdom. Oòduà Progressive Union. Wọ́n fi ń kó gbogbo àwọn ọmọ Yorùbá jọ. Wọ́n fi ń unite wọn. Ẹgbẹ́ yẹn wà ní 93 countries. Mo ṣe bá yín sọ̀rọ̀. 93 countries. Ẹgbẹ́ yẹn wà. Iṣẹ́ ńlá ni ẹ o. So now, nígbà tí èèyàn ṣe irú iṣẹ́ yẹn, ẹgbẹ́ tó gbé ẹgbẹ́ tó lọ dá sílẹ̀ ní diaspora láti Nàìjíríà wá sí diaspora fún àwa tá a wà ní òkè òkun láti lè unite. Ẹgbẹ́ yẹn wà ní 93 countries. Mo ṣe bá yín sọ̀rọ̀. Kó tó di ààrẹ rárá. Ẹ̀mọ̀ ìtọ́ sí náà. Over 300 million tó ń rí. Owó àti effort. Energy. Risk. Torí àwa Yorùbá la ṣòro kó jọ jù. Imagine. All over gbogbo continent pápátá ibẹ̀ la wà. Oòduà Progressive Union. Ẹgbẹ́ ẹ̀dẹ̀ sí ń progress. Ó progress every day. Fún unity gbogbo ọmọ Yorùbá ni. Ẹjọ́ ẹ sọ fún mi. So kí lẹ fẹ́ kàn ṣe? Ẹ̀dẹ̀ ń bù. So ìyẹn jẹ́ ká mọ̀ pé òwe àwọn àgbàlagbà náà pé kò sí tí èèyàn lè ṣe tó lè tẹ́ ara yín lọ́rùn. Ó lè tẹ́ ara yín lọ́rùn bẹ́ẹ̀ ni. Òbí yẹn sìn kò sí tí wọ́n lè ṣe tó lè tẹ́ ara yín lọ́rùn. Kò wù wọ́n náà. Ṣé bá a ṣe meeting kan ní kò wù wọ́n máa ṣe ń kidnap a ṣe meeting kan ní Ìjàrùn àbí Ìjẹrin. Mo wà nínú meeting yẹn. Ẹnìkan wá béèrè question kan pé Ìbà pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ tí nǹkan kan bá pé kí náà rí sí pé tí nǹkan bá lọ ṣẹlẹ̀ sí Sunday Igboho báyìí. Bí àwọn security Ọ̀yọ́ state wọ́n lọ gbé Sunday Igboho. Tẹ́ bá rí reply tí Ìbà fún wa. In fact, mo lọ wẹ̀ mo sùn pé no, this is a leader. Ìbà sọ pé wọn tó bẹ́ẹ̀ láti gbé Sunday Igboho. Ẹ jẹ́ kán gbé Sunday Igboho kẹwàá wo táwọn máa ṣe. Ọlọ́run bá ń gbọ́. Mo dẹ̀ lọ wẹ̀ mo jẹun mo dẹ̀ sùn pé no, this is a leader. So kò dìgbà tí Ìbà bá ti lè bọ́ síta. Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pariwo pé báyìí ó tó di pé àwa máa sọ pé wọ́n ṣe báyìí wọ́n ti kọjá level. Kò sí yín sìn. So lákòótán ọ̀rọ̀ mi, he has done a very good job on the unity and progress of Yorùbá land.
He has been on the front line since 27 years ago when he was 23 years, up to date. And he has not relented any effort on this. He's still working. So mi ṣàgbẹnu sọ fún wọn o, but mo mọ̀ wọ́n, èmi mọ̀ wọ́n dáadáa. I'm not his spokesman, but I know him very well. So lórí ilẹ̀ Yorùbá yẹn wọ́n ń sùn, wọ́n ń wo. But today mi kàn rí ni pé bóyá àwọn politicians kan ló kàn fẹ́ dá gbogbo hílàhílò ilẹ̀ ní ilẹ̀ Yorùbá láti fi lè attention wa so that Oòduà Republic ní lè get here. Okay, now let me give you one. Let me give you one. Let me tell you now. Àtìgbà tí mo ti mọ Ìbà Gani Adams, wọ́n ti máa ń pariwo pé à ń lọ ilẹ̀ lérí o, ilẹ̀ lérí, ilẹ̀ lérí. Mo máa ń bèèrè pé kí ló ń tún jẹ́lẹ̀ lérí? Wọ́n ní à ń lọ ilẹ̀ lérí sẹ́yìn. Because the way I see it, ilẹ̀ lérí kan máa wà tó máa yàtọ̀ sí Nàìjíríà. Àjọ tí mo dẹ̀ ti mọ̀ wọ́n, it's like a prophet. Gbogbo prophecy wọn àti gbogbo tó ń sọ gbogbo ẹ̀ ló rí eléyìí nìkan Odùduwà Republic nìkan láti get tó kù báyìí. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe sọ láti ìgbà yẹn more than 15-17 years ago wọ́n ti ń sọ̀rọ̀ lẹ̀ lórí òdì èyí sìn. So ebi ò wá rí reason tí àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá bá máa fẹnu tẹ́ńbẹ́lú iṣẹ́ téèyàn kan ti ṣe tó yẹ kí ibi tó ń bá dé ni mo expect pé káwọn kan tún gbé. Káwọn kan gbé láti bẹ̀. Káwọn kan tún gbé láti bẹ̀ kájọ wa máa gbé lọ káwọn náà bàbá ẹ ṣe ibi tẹ́ bá gbadé àwa fẹ́ máa fẹnu dé. So definitely. Bí wọ́n ní Odùduwà yìí tí gbogbo wa ní gbé kémi gbé. Yes. Definitely. Wọ́n ní àgbájọwọ́ la fi ń ṣọ̀yà. Mo kàn máa ń wo àwọn kan. Wọ́n ní united we stand, divided we fall. Àdàfún àwọn kan ní àwọn comment àwọn kan ṣebí politician ni wọ́n. Báwo ló ṣe jẹ́ politician? As a citizen of Nigeria, each and every one of us has the fundamental human right to vote for one person. Ṣé mo parọ́ ni? Parọ́. Yes. So tó bá vote fún ẹnìkan, is that a crime? That is not a crime. No. No, that is not a crime. Àwọn kan sọ pé wọ́n fight against APC. He never fought against APC. The rally he made was against Jega. Because Jega, are you with me? I'm listening, sir. Yes, because time here, Jega only INEC chairman. Ó dẹ̀ ń pín voters card fáwọn ọmọ 11 years 12 years ní north. Àwọn tá a jẹ́ adult tó ní southwest 50% wa àárí. Ṣùgbọ́n tó ti rí pé gbogbo àwọn problems yẹn àti cheating yẹn ti pọ̀ jù wọ́n ṣe jáde pé káwọn jáde pé Jega must go. He never said APC must go down. He never said APC must go. He said Jega must go. Àwọn èèyàn náà àwọn Yorùbá náà ní kán lọ ṣe o. At the end of the day, wọ́n sá padà lẹ́yìn wọn ni. Ṣèrí Yorùbá, ẹ wo Odùduwà Republic tí Sunday Igboho jáde fún. Àwọn tó láwọn máa lọ support ẹ̀ wọ́n sá padà lẹ́yìn ẹ̀ bí Yorùbá ṣe rí ni. So ó yẹ ká change mindset wa. Ó yẹ ká change mindset wa. Ẹlòmíràn sọ gbogbo pipeline ṣé kó máa ṣe business yìí àbí kò lè gba contract yìí. Ṣebí iṣẹ́ security ni. Is it not the protection of property wa náà ni? Àmàdà o, ẹ wo mindset àwọn èèyàn gbogbo pipeline. Irọ́ tí wọ́n bá gbogbo pipeline ṣé wọ́n lọ jalè ni? Wọ́n jalè náà. He is the chairman of Donix Global Concept. He has his own company. Donix Global Concept. And Donix Global Concept is affiliated with a security company. So security outfit company, Donix Global Concept. So remember what the contract pipeline, Donix Global Concept, is that a crime? That is not a crime.
It's not a crime. Gbogbo pipeline. Kì í ṣe pé wọ́n kì í ṣe pé ìjọba ni wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́. As a citizen, wọ́n lè ṣe business. He never worked with government. He never worked with government. Wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ any government. Wọ́n ṣẹlẹ̀ wọn kò jẹ wọ́n ṣe nǹkan kan àdẹ̀tún bú wọn. And this man is spending his money to make sure, I mean, that Yoruba land progresses. So why? So èmi kàn máa bẹ̀ àwọn Nàìjíríà wọn mọ́lẹ̀ Yorùbá. Ṣẹ́rí tá ní ìdíkọ́ yẹn sì pé ká máa bú ààrẹ, ká máa bú eléyìí, ká máa bú. Bí bàbá Banji Akintoye ṣe wà yẹn, excuse me, Ìbà Gani Abiodun Ìgè wọn fún wọn rí. Never. He's a warrior. Àwọn kan ní wọn ní pé ìbá pé wọn ní respect. Àwọn oníṣẹ́ máa ní wọn ní respect. Wọ́n tó di ààrẹ, gbogbo ọba pápátá ló máa ń dọ̀bálẹ̀ fún. Gbogbo ọba pápátá ló máa ń dọ̀bálẹ̀ fún. And he makes sure that everybody máa ń wà okay before káwọn gangan tó wà okay. So when you don't know somebody, you are talking about the person. No. Sunday tẹ̀lé rí ẹ náà, bẹ́ẹ̀ni náà ṣe mọ̀ sí, is very, respect everybody. Don't respect everybody. I understand most of it. Yeah, mo gbọ́ interview wọn ní bí 3 days ago tí wọ́n acknowledge ààrẹ. Sunday ní pé gbogbo nǹkan táwọn ń ṣe pé ààrẹ support àwọn pé kò tí tó time fún ààrẹ láti come out. Yes, I listen to it. And me, more reason táwọn èèyàn ṣe kí n get facts wọn right before coming out and misleading the public. I mean, like as a presenter, I think you have to dig your facts right. I gbọ́dọ̀ get facts right. Ká tó wá máa sọ̀rọ̀ síta. You don't just come out because you have access to the social media or because you are looking for followers. There are different ways of getting followers. Láì ṣe pé ẹ ń ba èèyàn kan jẹ́ àbí ẹ ń gbé fake news. Ẹ ń try láti, ba character èèyàn kan jẹ́. Wọ́n ní when divided we fall, united we stand. Nígbà tá a bá ń bú àwọn leaders wa, àwọn tí wọ́n attack wa yẹn, wọ́n máa fi wá rẹ́rìn ni. Àbí ṣe rí Haúsá kan tó bọ́ síta tó bẹ̀rẹ̀ sí ní ṣépèlé Buhari, àbí tó ń ṣépèlé leader wọn. Èmi ò rí àwọn Haúsá kan búra wọn o, ránkà dédé ni o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ní ilẹ̀ Haúsá, ká ní Haúsá ló ní Ìbà Gani Abiodun Ìgè lọ́wọ́, ẹ bá rí bó ṣe máa worship ẹ̀. Bẹ́ẹ̀ni. Oh my God. Àwa máa ń mú àwọn ọba wa, a máa bú wọn. Òyìnbó, àwọn náà wá tarọ́ fún wa o, ẹ máa gbọ́, òyìnbó ló wá tarọ́ fún wa o. Wọ́n fún wa ní amalgamation, wọ́n fún wa ní independence. Okay, good night. Ẹ má bínú, gọ́tà ni. So òyìnbó ló wá tarọ́ fún wa o, wọ́n fún wa ní amalgamation, wọ́n fún wa ní independence. Òyìnbó tó wá tarọ́ fún wa, Queen Elizabeth tó jẹ́ Queen ní United Kingdom. Tí Prime Minister wọn bá rí wọn bí ẹ̀dá ó máa tẹ̀ ní. Queen Elizabeth kò ní international passport, kò síbi tí òun lọ. Prime Minister wọn gbọ́dọ̀ ní international passport. Nígbà táwọn wá gbé Queen Elizabeth lé Prime Minister wọn lórí, táwọn wá gbé ìjọba tiwa lé àwọn ọba wa lórí. Ìjọba ló ń sanwó ọba. Àwọn náà sọ sálárì fọba. Tí má kàn owó ọ̀sán máa ń yẹ àwọn bàbá wa wọn ṣe kí nìkan kí ilẹ̀ fẹ́ kan sọ. Àwọn kọ́ ni issues tó wà nílẹ̀. Ẹ mọ issues tó wà nílẹ̀. Ẹ mọ tó yẹ ká face. Ẹ mọ tó yẹ ká face. Àwọn state governors wà ló yẹ ká lọ face. Nígbà tá a bá mú ọjọ́ kan, just one day, gbogbo state tá a lọ sí state house wa ní òní 20,000 tá a takú síbẹ̀. Gbogbo pa ń bú àwọn ọba yẹn. Àwọn nǹkan ṣe lórí ọ̀rọ̀ security. Gbogbo ìta ń bú àwọn ọba ń bú kó rán nǹkan kan, àwọn ọba ò láṣẹ mọ́. Wọn ò fún wọn power mọ́. Local government. Power yẹn ọwọ́ state governor ló wà. Ọwọ́ state governor ni. State governor is the chief security officer of his state. Kò tí yẹ yín,
local government chairman tó bá sọ fún ọba kan pé kò gbọdọ̀ travel ọba yẹn ò lè lọ anywhere o lẹ́tà náà fi máa pa because wọ́n ti gbé torí under local government lè àwọn ọba yẹn wà ṣòtì yẹn so àwọn ọba kọ́ ní issues wa àwọn kọ́ ní problems wa ṣe rí àwọn problem nítorí yẹ ká face gangan làwọn governors wa nígbà tá a bá mú ọjọ́ kan sí. ẹ jẹ́ kí sáré ka comments àwọn èèyàn give comments Chief Duroke Mr. Duroke wọ́n wà níbí báyìí Akingbayi, you are making a good point. We have to appreciate Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land for his efforts on the progress of Yoruba land. Yeah, ẹ ṣé gan ni o, Ọ̀gbẹ́ni Duroke, Ọ̀túnba Olúṣẹ́gun Ògúnpìtàn. He also left a comment here. He said, yeah, you are mounted. Yeah, they all appreciate what you are saying. And thank you very much. Thanks for your comments, Ọ̀túnba Olúṣẹ́gun Ògúnpìtàn. And Baba wa Duroke, ẹ ṣé gan ni. Thank you everybody. Please share this program. Please share it, ẹ jọ̀ọ́. Ẹ bá wa share, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé. Nítorí wípé we have to launder this character assassination táwọn èèyàn ń ṣe. We have to launder our arrest image. We have to stop this wrong notion people are carrying about him. And kí ni further efforts tẹ́ fi pa lè ṣe Akingbayi lórí ọ̀rọ̀ kí ni advice tẹ́ fẹ́ fún àwọn èèyàn lórí misinformation tó ń carry. Sherry, if you want to take me conversation, before you can say something about somebody, you need to know much about that person. You don't just listen to hearsay or kéèyàn kan máa sọkúsọ lórí anything ó máa ń dà nǹkan rú ni gbogbo focus wa lórí Odùduwà Republic wọn ní jẹ́ ká tètè kẹtẹ ẹ jẹ́ ká dúró sórí òótọ́ ẹ jẹ́ ká máa sòótọ́ kò tí ì ń sìn so strategically Ìbà Gani Adams wọ́n ń ṣe series of meetings pẹ̀lú àwọn tó yẹ kán ṣe meetings pẹ̀lú tèmi mọ̀ kò tí ì ń sìn so wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn underground ibi tó yẹ kán àwọn OPC náà ń ṣiṣẹ́ wọn kàn pariwo síta ni kò tí ì ń sìn ṣe bá ní state coordinator ní OPC state coordinator ní Ọ̀yọ́ state Comrade Olúmọ is working hard. I live in Ìbàdàn lèmi náà ń gbé so ní capital Ọ̀yọ́ state so mo dẹ̀ mọ effort wọn tí wọn bá ṣiṣẹ́ inú síndìí ọ̀tẹ̀ ní síndìí irọ́ tí wọn bá ṣiṣẹ́ àní sọ pé wọn ò ṣiṣẹ́ so OPC are working hard but the point is ṣe mọ̀ pé bí Sunday Ìgbòho ṣe lè gbé ààrẹ ẹlòmíì lè máa gbé bẹ́ẹ̀ tó ti yẹn sìn so yẹn wàá mí pé bóyá pé káwọn máa condemn àwọn kan fáwọn kan náà kò yẹ kó rí bẹ́ẹ̀ so ó máa jẹ́ kí ọ̀tá wa pẹ́ nínú ìrìn àjò Odùduwà Republic tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn so ó yẹ ká ṣera wa lọ́kàn ni kò ṣe é sìn if you hear something bad about somebody I think you need to call that person and confirm before you can start eating hard on that person so to get meeting so yes. So far so good èmi ò rí nǹkan tí ó bad tí ààrẹ ti ṣe ààrẹ ò tí ṣe anything bad to me ààrẹ ò tí ṣe anything bad because it's in support of Odùduwà Republic tẹ́ bá wo Yorùbá One Voice àṣerálì kan ní October 1st all over the world and that rally gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá káàkiri gbogbo àgbáyé la form Yorùbá One Voice yẹn so ti yẹn sìn so general secretary wa ó wà ní South Africa so ti yẹn so and Ìbà Gani Adams wọ́n support wa dáadáa lórí ẹ̀ because just a rally ni it's not a protest it was not a protest a rally pé ká fi ẹ̀dùn ọkàn wa hàn síjọba ntàfẹ́ni so it's working
hard pẹ̀lú àwọn Yorùbá leaders ni wọ́n ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú àwọn Yorùbá leaders àwọn bàbá Banji Akíntóyè ni bàbá Ayọ̀ Adébánjọ ni bàbá Fásórántì ni Bọ́ńkà Mọ́gàjí Adéjùmọ̀ and some other leaders bẹ́ẹ̀ àti brother mi Yínká Odùmákin gbogbo wọn jọ ṣiṣẹ́ papọ̀ ní ilẹ̀ Yorùbá lè bàtà so táwọn kan bá ń gbé lólógun àwọn kan máa ṣe ní wọn máa lo strategy tiwọn tó ti yín sìn gbogbo àǹkóra wọn tó ju ogun bẹ́ẹ̀ náà pé kínní ṣọmọ tẹ bá rí comment Sunday Igboho ó sọnà ó ní ìjà yóò tí ì kan Ìbà Gani Abíọ́dún Ìgè Adams ìpè káwọn sì kọ́kọ́ máa jà lọ́nà tó ti yín sìn so pé tó bá tó ọ̀nà àti iṣu ìdí ni fùrọ̀ ní láti là ṣe ń gbọ́ mi so advice tèmi kàn máa fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àtàwọn tó ṣe mẹ́díà tí wọ́n ṣe tó ń pariwo káàkiri pé wọ́n ní sùúrù ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ pé à ń ba Ìbà Gani Abíọ́dún Ìgè Adams ṣẹ́gun kò ṣe ń sìn wọ́n ní sùúrù so Ìbà Gani Abíọ́dún Ìgè Adams is in full support of Oduduwa Republic tó ti ń sìn so wọ́n dẹ̀ support nǹkan tí Sunday Igboho ń ṣe nígbà tí a béèrè lọ́wọ́ wọn wọ́n ní tó ń ṣe pé kò sí tó bàjẹ́ ń bẹ̀ tó ti ń sìn tó ṣe jẹ́ nìyẹn Ọlọ́run á ṣàánú wa o ilẹ̀ Oòduà ò ní bàjẹ́. ẹ jọ ṣé ààrẹ wà accessible fún ẹni tí ọ̀rọ̀ ò bá yé tó bá fẹ́ pe ààrẹ ọ̀ tí tó bá wà confused nípa nǹkan tó ń lọ because èmi believe pé tí èèyàn bá gbọ́ information tó bá fẹ́ wà sure best thing ni pé kàn pe ààrẹ fúnra wọn ọ̀ kàn pe PA ààrẹ láti lè get confirmation rather than pé kàn máa carry rumor tí ò wọ́ ọ̀tẹ̀. ààrẹ wà accessible náà kí ni ṣebí orí wa náà jẹ ààrẹ lé lórí orí wa náà jẹ ààrẹ lé lórí ṣẹgẹt mi wọn ń sùn bó ṣe wà yẹn bẹ́ẹ̀ délé wọn anytime ilẹ̀kùn wọn wà ṣíṣí even before kan tó di ààrẹ so màá send the number personal assistant wọn àti special adviser on security matters màá send number àwọn méjèèjì sí yín so tí wọ́n bá fẹ́ get ààrẹ ẹ máa get ààrẹ through anybody ẹ máa fi sórí line fún wọn nígbà tí wọ́n bá fẹ́ pè wọ́n wọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ ó bá wọn sọ̀rọ̀ so màá send number yẹn sí yín so ẹ fi sórí ìkànnì fáwọn èèyàn kó máa pè wọ́n ó bẹ́tà ju pé ESA àwọn kan rẹ ibẹ̀ ẹnìkan ní ẹ tí wọ́n fẹ́ gba Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ ẹ̀ wọ́n láìpú ẹ̀ gírì kò sẹ́ni tó lè fàwọ̀ ẹ̀ ṣègbè kò possible nígbà tí ààrẹ fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn Yorùbá ibi tí mo wà ni mo wà ń bẹ̀ torí mo súnmọ́ wọn dáadáa mo mọ̀ wọn dáadáa ọba tó wà ń bẹ̀ àwọn traditional rulers tó wà ní Ọ̀yọ́ ń jọ ẹ ní Durbar Hotel. That was about 3 years ago. Wọ́n lé ní 800. So gbogbo kábíyèsí bàbá ikú bàbá yèyé bàbá Aláàfin wọ́n consult gbogbo àwọn ọba wọ́n consult àwọn state governors wọ́n consult àwọn gbogbo ọ̀tọ̀kùlùlù so even tó fi dórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣẹgẹt mi gbogbo wọn ló fọwọ́ sí tó ti yẹn sìn gbogbo wọn ló fọwọ́ sí tó ti yẹn sìn so nígbà tí wọ́n dẹ̀ di ààrẹ tán even Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu was one of the greatest person tí wọ́n kọ́kọ́ congratulate ààrẹ tó ti yẹn sìn tó ti má kàn wá àwọn èèyàn tó bá kàn mú orí wọn tó fi ń gbára wọn àwọn mẹ́díà tó fẹ́ tà tó fẹ́ ṣe gbogbo ẹ̀ má kàn máa rẹ̀ rìn but ilẹ̀ Yorùbá la wà yìí a ní knowledge ju gbogbo yẹn lọ kọ́ máa fi orí anybody gba ara wọn mọ́ ká lè tètè tán tí máa sọ fún yín. ẹ kú ètò. ẹ ṣé gan ni bàbá wa. ẹ ṣé o ẹ ṣé gan ni a dúpẹ́ púpọ̀. I think àwọn bloggers wa wọ́n ní láti mọ̀ nǹkan wípé nǹkan kan wà tó ń pè ní hate speech nǹkan kan dẹ̀ wà tó ń pè ní slander. Social media wọ́n take it easy, especially Facebook, when it comes to anything to do with slander, bully, or misinformation.
wọn take it easy kéèyàn tó máa sọ̀rọ̀ síta kéèyàn wà very careful and ṣẹ́rí ọ̀rọ̀ tá à ń jàlé lórí náà ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ọgbọ́n mà ní ọgbọ́n la gbọ́dọ̀ fi ṣe nítorí wípé àwọn tí wọ́n ń yọ wá lẹ́nu yìí wọ́n ti wà lórí kinní yìí kì í ṣe ọ̀rọ̀ ọdún 10 o kì í ṣe ọ̀rọ̀ 20 years o nítorí wípé ọ̀rọ̀ wọn dàbí ẹni tí wọ́n ti fi nǹkan tó dùn tọ́ lẹ́nu tó wá fẹ́ jagbà lẹ́nu ẹ̀ ṣe pé gbogbo ọ̀nà náà máa fẹ́ fi ja ìjà yẹn wọ́n dẹ̀ ti ní strategy tẹ́ bá rí wọn wọ́n ní walkie talkie wọ́n láwọn ní strategy wọ́n ní gbogbo nǹkan tó ń fẹ́ lò wọ́n ti wà prepared so àwa náà tí a jẹ́ ọmọ Yorùbá sùúrù la gbọ́dọ̀ fi ṣe kínní sùúrù la gbọ́dọ̀ fi ṣe a gbọ́dọ̀ ṣe ní kirikiri. ẹ mọ àwọn tó ń da kínní o torí ẹ mo ṣe ń rọ ẹ mọ tó àwọn tó ń da kínní o torí ẹ ni mo ṣe ń rọ gbogbo àwọn ọmọ Yorùbá a ní sùúrù o kọ́ má da ìpè àti oògùn sí àárín wa tó máa dàrin wa rú o àwọn politicians wa ló ń dàrin wa rú àwọn politicians wa ló ń dàrin wa rú tọ́mọ̀lẹ̀ ti débi tán lọ tán tó bá ti lò wá tán tó ti débi tán lọ wọn á back out ẹ máa pè wọ́n wọn ní gbàgbọ́ ṣó ti yẹn sìn àwọn ló ń dàrin wa rú so tó ń ṣẹlẹ̀ nìyẹn so mo rọ̀ wá kọ́ má jẹ́ kí olóṣèlú kankan lò wá kò sí èyí sìn kọ́ má jẹ́ kí olóṣèlú kankan lò wá rárá kọ́ jẹ́ ká wà lórí ọwọ́ wa bá ṣe dúró di pípé lórí nta fẹ́ lórí Odùduwà Republic ní kára dúró sórí ẹ̀ á dẹ̀ maintain champion wa lórí ẹ̀ Ọlọ́run á dẹ̀ gbà fún wa ṣẹ́gẹ̀tì mi Ọlọ́run á gbà fún wa tó ilé tí wọ́n fẹ́ máa dàárín àwọn leaders wa rú kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹlòmíì wọ́n á fún ní $10,000 $20,000 gbogbo focus ẹ̀ ó ti dà wọ́n ọmọ lẹ́yìn ẹ̀ ó ti dà wọ́n sẹ́yìn ó ti dà wọ́n lẹ́yìn kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣùtì yẹn sì tá bá ti rí ẹni tó ṣiṣẹ́ takuntakun bí irú bàbá wa Ìbà Gani Abíọ́dún Ìgè Adams ó yẹ ká dúró tì wọ́n ṣùtì yẹn sì ó yẹ ká dúró tì wọ́n bẹ́ẹ̀ ni ok ká bá ní kí bàbá wa lọ jagun àwa tá à ń pariwo pé kán lọ jagun àwa ń diaspora ṣé ń gbọ́ mi tó bá tú ogun sílẹ̀ mi àwọn tó máa kú sẹ́kọ̀ọ́ ni tá bá sọ òkò lọ́jà ara lẹ́nu ló máa bà. kí tẹ̀ ní ẹ̀dọ́nà kí ni ìgbẹ́kẹ̀lé wa nílẹ̀ Yorùbá gan torí mo rántí ìgbà EndSARS ó yẹ kí a máa fi oríyìn fún ààrẹ ni nítorí pé nínú gbogbo àwọn leaders wa nílẹ̀ Yorùbá ààrẹ lèmi rí tó wà proactive jù nínú gbogbo wọn àwọn nìkan náà ní ọmọ ogun wọ́n dẹ̀ ti ní àwọn ọmọ ogun yìí kó tó di pé wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò lára being proactive ni ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ ní diaspora ẹ bá mi sọ díẹ̀ nípa ẹgbẹ́ OPU fáwọn audience mi ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́ sà ẹ má bínú ẹ má ní mo gbà yín ní àsìkò. mo rí yín lórí program mo ṣe yàbàrà o sọ fún wa pé fẹ́ ṣe program ok. ẹ má bínú àsìkò ṣì wà. kò sígbà tí ẹ béèrè question lórí OPU tí a ní dá yín lóhùn torí mo jẹ́ European coordinator èmi ni coordinator Oòduà Progressive Union ní Europe ẹgbẹ́ yìí dẹ̀ jẹ́ ẹgbẹ́ tí bàbá wa ara tá à ń sọ iṣẹ́ tán ti ṣe nìyẹn o tí bàbá wa Ìbà Gani Abíọ́dún Ìgè Adams the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lónìí títí tí wọ́n á dẹ̀ lò pẹ́ tó ti yẹn sìn tí wọ́n wá dá sílẹ̀ fún wa ní London ní United Kingdom ní September 7, 2011 tó ti yẹn sìn no wọ́n dálẹ̀ ní 2011 tó ti yẹn sìn wọ́n dálẹ̀ so láti ìgbà tí wọ́n ti dálẹ̀ yẹn wọ́n bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó lọ sí India wọ́n ṣe launching wọ́n lọ sí France wọ́n ṣe launching Holland Germany Austria Sweden káàkiri bẹ́ẹ̀ ó wá tàn káàkiri gbogbo àgbáyé tó ti yẹn ó tàn káàkiri gbogbo àgbáyé we are now in 93 countries so ẹgbẹ́ yẹn tó wà established débi pé
ó gbòòrò gan débi pé continent by continent láti ní Europe. I'm the European coordinator. Mr. Shola Agbola is the North American coordinator. Ambassador Koka Ogunleye is the South America coordinator. Bashorun Mao is the Asia coordinator. Wow. Bẹ́ẹ̀ni, Ọ̀túnba Olúṣẹ́gun Ògúnpìtàn is the Africa coordinator. So wọ́n ṣẹ̀ṣẹ̀ dá Australia lẹ̀ kò tíì pẹ́. So tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ní Australia, wọ́n ṣẹ̀ṣẹ̀ dá lẹ̀ kò tíì pẹ́. So mi tí mọ orúkọ tó fẹ́ fi ṣe coordinator bẹ́ẹ̀. So Europe tèmi wà yìí 28 countries ni mò ń control. Wow. Ṣé wá rí ẹgbẹ́ so wà so established débi pé a World Congress every year. A máa ń ṣe World Congress every year. Kẹ́lẹ́ mọ̀ṣẹ́ tí bàbá yìí ti ṣe o, Ìbà Gani Abiodun Adams. A máa ń ṣe World Congress every year. Ìtumọ̀ World Congress ẹni pé gbogbo àwa ọmọ ẹgbẹ́ Oòduà ní gbogbo diaspora káàkiri gbogbo àgbáyé a máa ń pàdé ní Nàìjíríà ní end the last week of every January. Wow. So a máa ń ṣe Congress, a máa ń pàdé, a lọ kí gbogbo àwọn state governors, a kí àwọn ọba, a lọ sí àwọn tourist areas fún bí ìṣẹ̀ǹbáyé àwọn kan tí a lè tún mọ̀ tó ti yẹn sìn, a máa ń lọ síbẹ̀, àwa darí sí Ilé Ifẹ̀ fún Odùduwà festival láti bá bàbá wa Ọ̀rúnmìrìṣà ṣe ọdún Odùduwà festival. Oníkálukú àwa máa lọ sí different destinations ìlú ẹ̀ káàkiri tó ti yẹn sìn. Ní 2015 la bẹ̀rẹ̀ Congress ṣe get me. So Congress ẹ bẹ̀rẹ̀ ní ìlú Èkó ní Lagos State bẹ̀rẹ̀ ṣe Èkó 2015. 2016 a ṣe Ifẹ̀ 2016 ní Ọ̀ṣun State. Ṣòtìyẹ́nsìn 2017 a ṣe Ọ̀yọ́ 2017 ní Ọ̀yọ́ pẹ̀lú bàbá wa Láàfin. 2018 a ṣe Abẹ́òkúta 2018 ní Ògùn State pẹ̀lú bàbá wa Láké. 2019 a ṣe ní Àkúrẹ́ 2019 a ṣe pẹ̀lú bàbá wa Déjì of Àkúrẹ́ ìyẹn ní Ondo State. 2020 a ṣe pẹ̀lú bàbá wa Rufus kí lórúkọ kábíyèsí Èwí of Adó tó ti yẹn sìn ní 2020 ìyẹn lọ́dún tó kọjá yìí. So 2021 tá a wà ń sìn à ń lọ sọ́dọ̀ bàbá wa Ọlọ́fà. Program máa bẹ̀rẹ̀ ní on the 24th of this month. Tó ti yẹn sìn. So program máa bẹ̀rẹ̀ ní on the 24th of this month. Títí. Ṣé ń gbọ́ ẹ̀yin ọmọ Ọ̀fà, ẹ̀yin ọmọ Ọlọ́fà mọ́jọ? So ọ̀dọ̀ bàbá wa Ọ̀fà 2021 ni. So bọ́n ṣe ń kó wa and we are coming, àwọn èèyàn wá ti wà ń lé. Èmi sì wà ń bí, èmi náà máa délé weekend pẹ̀lú àṣẹ Èdùmàrè. Èmi náà wà join yín o. Ìkó ìkọ́ méjì ìkó èmi náà máa wá join yín. Ìkẹta invite everybody la invite. Tó ti yẹn sìn. So gbogbo ọmọ Oòduà tó wà nílẹ̀ Káàárọ̀ Oòjíire náà a máa invite wọn. A máa invite àwọn ọba. A máa ṣe lecture nípa ilẹ̀ Yorùbá. A máa ṣe lecture nípa security matters. Kò sí tá a kì í ṣe. Fún bí 3-4 days la fi máa ń ṣe Congress àwa darí sọ́dọ̀ kábíyèsí ọ. Ṣé ìyẹn ò tó kọ̀yàn lọ́gbọ́n? Iṣẹ́ ńlá ni. Mo rántí pé nígbà táwọn Sudan, nígbà táwọn Sudan fẹ́ gba independence wọn, àwọn diaspora group wọn, àwọn náà help wọn tán fi gba independence wọn. So iṣẹ́ ńlá ni ààrẹ ti ṣe, tán converge àwọn diasporans, àwọn Yorùbás all over the world together. Láti lè wà together. Yes. Ẹ jẹ́ kí n tún fún yín lélẹ̀. Àwa tá a wà ní Europe, Oòduà Progressive Union Europe, a máa ń ṣe concert, a máa ń ṣe summit. A máa ń ṣe summit every year. A máa ń ṣe summit yẹn. 2015, a bẹ̀rẹ̀ summit wa Turkey láti ṣe ní Istanbul. To Jensen. 2016, a ṣe ní Amsterdam ní Holland.
ṣe ẹ̀ ń gbọ́rọ̀ mi àṣẹ ní Amsterdam ní Holland 2018 àṣẹ ní Hamburg ṣùtìyẹ́nsìn no ààrẹ ń present o. one present every wọ́n dẹ̀ máa wá pẹ̀lú àwọn delegates wọn. wọ́n dẹ̀ máa wá pẹ̀lú àwọn delegates wọ́n máa kó àwọn ọba wá fún wa. àṣẹ ní Sweden ààrẹ ti ṣe o. Switzerland ti ṣe last so ilé tó yẹ ká ṣe ní France ní last year 2020 yìí ààrí ṣe orí Zoom láti ṣe torí coronavirus pẹ̀lú bá a ṣe rí ṣe yẹn a tún ṣe lórí Zoom lórí coronavirus so wọ́n ṣe wà yẹn kò sí wọ́n dẹ̀ máa ń wá every year náà máa wá gbogbo launching tá a dẹ̀ ṣe ní Europe gbogbo ẹ̀ ní ààrẹ ra ticket tó wá ṣe launching fún wa ń bí ní gbogbo Europe. tó dẹ̀ máa wá pẹ̀lú àwọn delegates wọn torí ààrẹ ò ní dárìn. wọn ò dẹ̀ gbowó lọ́wọ́ government owó wọn náà fi ṣe so èmi yìn wọ́n mo fún wọn ní dansaki kò tí yẹn sìn so ẹni tó bá ṣiṣẹ́ ó yẹ ká gbóríyìn fún wọn ni kò ṣe pé ká máa tẹnu tẹ́ńbẹ́lú iṣẹ́ tí ẹnìkan ti ṣe nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tán wà láyé tí bàbá wa Bọ́lá Ìgè tán bẹ̀rẹ̀ sí gbérí wọ́n wá fẹ́ máa compare bàbá Bọ́lá Ìgè against bàbá Awólọ́wọ̀ bàbá Bọ́lá Ìgè fúnra wọn sọ pé àwọn ò lè match record Awólọ́wọ̀ kò easy kò jọra wọn. bẹ́ẹ̀ni. ǹjẹ́ èèyàn ti ṣe ìtàn ti ṣe sílẹ̀ àkóso ìkọ́ kékeré kò ṣe é sìn. To me, Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò yẹ pé mo fi pé mò ń sà wọ́n pé kí n lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn, but téèyàn bá ṣiṣẹ́, téèyàn bá ṣe dáadáa. Ká appreciate ẹ̀. Ẹ jẹ́ ká appreciate ẹ̀. Torí pé kí ni àwa náà sì ń bọ̀ wá sírú stage, àwa náà fẹ́ dàgbà náà. Ṣé bẹ́ẹ̀ tí mi? Èmi ò gbàdúrà kó kú ní kékeré wọ́n máa pẹ́ oṣù yẹn ṣe gbogbo wa lè jẹ́ olórí tán. It's said that you have a leader and you follow, you support your leader, you follow your leader. It's not that bóyá kò kàn wá sọ pé ó fẹ́ máa jẹ leader ẹlẹ́sẹ̀. No. Àwa náà ń ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá ààrẹ ìlàjọ ń sọ ń sìn ká lè bàjọ́ tó ilẹ̀ Yorùbá ni òṣèlú ká máa fẹ́ mú ba ilẹ̀ Yorùbá jẹ́ ṣé yín sìn ṣé ti yín sìn. a gbọ́dọ̀ máa encourage àwọn leaders wa ni a gbọ́dọ̀ máa support wọn ni. tí bàálà ò bá là bá a sì ò lè ṣe o Yorùbá ló sọ bẹ́ẹ̀ tó ṣe bí òwe ẹ̀yìn àgbà wọ́n ní tí bàálà ò bá là bá a sì ò lè ṣe èèyàn mẹ́ta ò dẹ̀ lè dúró ní méjì kò possible so ibi tó o bá wà tó ti ń champion course ẹ jẹ́ ká support ń tọrin kò ṣe pé bí a pé ká máa rò pé a fẹ́ pull ló ń tàn yẹn down work kò ṣe é sì àdèpéra wa pé àwa alágbọ́n jù lẹ̀ Yorùbá àwọn kan wá bọ́ sórí social media a máa ṣe bó ṣe wù wọ́n torí wọ́n ti ní access sí internet bàbá nìkan àti jagun easy ìbẹ̀rẹ̀ ogun láwọn àmọ́ parí ogun ǹjẹ́ a ti ní owó nílẹ̀ fún ammunition àti ìní àdèlà fẹ́ jagun ǹjẹ́ gbogbo àwọn borders wa ṣáà ti negotiate pẹ̀lú wọn àti negotiate pẹ̀lú wọn. ǹjẹ́ ẹ mọ̀ tí ẹ jẹ́ ká mọ̀ sọ ẹ mọ̀ sọ gbogbo. no agbọ́dọ̀ máa sọ ẹjọ́ agbọ́dọ̀ máa sọ. àyẹ̀mọ̀ fáwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ intelligent mi mọ̀ bó ṣe máa ń sọ báwọn olóyìnbó ṣe máa ń sọ. kò yé àwọn èèyàn wọ́n fẹ́ máa fọ́ ààrẹ has more than 7 million followers in Nigeria in OPC more than 7 million in Nigeria. ṣé yẹn láwọn ní coward báwo ló ṣe jẹ́ coward wọn ò fẹ́ kí nǹkan bàjẹ́ lọ́n ṣe ń fọgbọ́n tó ọgbọ́n náà fi ń tó. wọ́n ní kán fọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni ọgbọ́n ni wọ́n fi ń tó kò tí yẹ yín sè. Okay, now let me give you one example. ẹ wà àwọn politicians. ó lè máa ń sàn kankan náà wọ́n ní ọgbọ́n ńgbà míì ó jagbára lọ. bẹ́ẹ̀ni ẹ jẹ́ kí n fún ní example kan ẹ wò bẹ́ẹ̀ ń sàṣẹ ẹ wò àwọn youth ẹ wò pàtàn kó pàtàn jáde síta at the end of the day ẹ wò táwọn military lọ ṣe fún wọn ní Lẹ́kì tó bẹ̀rẹ̀ sí ń pa àwọn boys wa ta ló tún sọ̀rọ̀ wọn lẹ́yìn ìgbà yẹn àgbọ̀n kankan mọ́ àwọn leaders àwọn politicians wa
wọ́n ti pa everything lẹ́nu mọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ni pé a gbọ́dọ̀ fi ọgbọ́n máa ṣe ká má lose target wa. So àwọn bàbá wa tó dẹ̀ fọgbọ́n ṣe yìí pé ká má lose target wa yẹn ó yẹ ká support wọn ni. Màá drop number àwọn personal assistant Ìbà Gani Abiodun Igwe-Adams màá drop ẹ̀ fún yín. Bible gan sọ wọ́n ní ìbùkún ni fún ọmọ náà. Kò bá fọgbọ́n ṣe so ti yẹn sìn. So Hausa Fulani kò tẹ́ wa lọ́rùn bó ṣe ń pa àwọn èèyàn wa. And one thing tí mo tún fẹ́ jẹ́ ká ẹ mọ̀ ṣe rí gbogbo tó tún ṣẹlẹ̀ ní south west yìí gbogbo ẹ̀kọ́ ní Hausa Fulani o ṣe rí àwọn secret court yẹn ń tán dánwò àwọn kan wọ́n ti change the system wọn sí kidnapping torí pé court tó ń ṣe wọ́n ti change ẹ̀ sí kidnapping kò ń ṣe àwọn Hausa Fulani nìkan náà ló ń ṣe gbogbo ẹ̀. So wọ́n kàn fi àwọn Hausa Fulani cover ni. So we have to see. So kòkòrò tó ń jẹ̀fọ́ wa inú ẹ̀fọ́ ló ń gbé. So we have to checkmate. 70% àwọn kidnappings yẹn àwọn cults ni. Tó dẹ̀ jẹ́ àwọn ọmọ Yorùbá wa yìí náà dẹ̀ ni. Bẹ́ẹ̀ni. So wọ́n kàn fi Fulani Hausa yẹn 70% tó ń ṣẹlẹ̀ yẹn wọ́n fi cover up torí àwa ti ní purpose pé Hausa Fulani àwọn náà kidnap o kọ́ máa ṣì mí gbọ́. But in addition the secret court to the they are into kidnapping. Yes. To the so mo kàn rọ̀ wá mo bẹ̀ wá gbogbo sọkúsọ tó ń sọ lórí Ìbà Gani Abiodun Igwe-Adams kò yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kó yẹ àwọn leader káwọn èèyàn wa kó máa change mindset àwọn èèyàn against somebody ni torí nígbà tẹ́ bá ń bú Ìbà Gani Abiodun Igwe-Adams Sunday Igboho máa kàn jókòó jẹ́ pé tí bàbá ìfi lè ṣiṣẹ́ báyìí ẹ máa bú òun náà tó náà bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ so encourage àwọn kan táwọn náà fẹ́ jáde encourage wọn láti ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá náà you are not encouraging them by abusing Ìbà Gani Abiodun Igwe-Adams or you are abusing this or you are abusing that. It's not working like that. We need to encourage people. We need to talk good about the people that has done good for Yoruba land. And appreciate them. Yeah. Yes. Ìbà Gani Abiodun Igwe-Adams has been on the front line since when he was 23 years. Wow. So that's going to over 3 decades, almost 3 decades. It's not a joke. Wọ́n ní wàá pẹ́ láyé ojú ẹ̀ ò ní rí bí ìkọlù máa fọwọ́ nílẹ̀. So wọ́n ti try ó ti yẹn sìn. So mo rọ̀ wá ẹ jẹ́ ká ní focus ká lè débi tá à ń lọ. So gbogbo hate speech kankan tá à ń ṣe yẹn wọ́n fi ń distract wa ni o. Ẹ má jẹ́ ká wà distracted. So Ọlọ́run á dẹ̀ ṣàánú gbogbo wa. Ilẹ̀ ọjọ́ ò ní bàjẹ́ o. So mo sọ yìí mo wí tó o ẹ ṣé gidi gan mo dúpẹ́ lọ yín. Ẹ ṣé bàbá wa ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ilẹ̀ Yorùbá tó Ọlọ́run á bá wa tún ìlú wa ṣe o gbogbo rògbòdìyàn tó wà nílùú wa nítorí wípé diaspora la wà ṣùgbọ́n wọ́n ní ilé ní àbọ̀sími oko àjò kò dẹ̀ lè dàbí ilé kò sí bá a ṣe fẹ́ pẹ́ tó nílùú òyìnbó àgbègbè wa la fẹ́ padà sílé no place like my country no place like. Ẹ máa gbọ́ kò wú àwa tá a wà ní diaspora torí most of us iṣẹ́ tí ò wá là ń ṣe. Bẹ́ẹ̀ni. So torí ẹ̀ ní gbogbo àṣejọ ń clamor fún Yorùbá nation Odùduwà republic. ṣé tiẹ̀ wá rí àwọn kan tó wà ní diaspora tí wọ́n ń ṣe fẹ́lẹ́fẹ́lẹ́fẹ́lẹ́ tó ń bú àwọn èèyàn tó bìlì pé torí pé àwọn ti wà nílùú òyìnbó àbí torí pé àwọn ti jẹ́ whatever nílùú òyìnbó wọn ò mọ̀ wípé àwọn tó wà ní Nàìjíríà wọn ò ní pálí lọ́wọ́ o wọ́n ní owó jù wá lọ o tó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ wọ́n níṣẹ́ gidi jù wá lọ o ká má máa ṣe mistake o pé a ti wà ń lo òyìnbó a ti wà on top of the board ká wá máa fẹnu tẹ́ńbẹ́lú àwọn tó wà Nàìjíríà. No ojú everybody ti là ní diaspora pé. Irọ́ o àwọn míì ojú wọn ò tí ẹlòmíì champion ni o champion ni bóyá ònìkan ló kọ́kọ́ dé ìlú òyìnbó ní family rẹ̀ champion ni ó bìlí pé wà on top of the world ni o. Wọ́n ní àwọn bàbá wa náà ní ọmọ tó bá sọ ilé nù ó sọ àpò ìyàpọ̀ tí èyí ń sìn ọmọ tó bá sọ ilé nù ó sọ àpò ìyàpọ̀ ni. So gbogbo àwọn èèyàn
pẹ̀lú gbogbo ẹgbẹ́ tá à ń ṣe ní diaspora everybody ti rí pé ilé làbọ̀ sí i so tí a bá tú ilé ṣe ìta ò ní ta torí ẹ̀ náà làwa náà ṣe ń pariwo pé kọ́ má fi ọ̀tẹ̀ kọ́ má fi bà nǹkan jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá kọ́ má fi ọ̀tẹ̀ kọ́ má fi da àárín àwọn leaders wa rú kọ́ má fi ọ̀tẹ̀ kọ́ má fi sọ̀rọ̀ ẹnìkan láì da ẹni tó yẹ ká máa appreciate táwa ń bàjẹ́ wọn ò ní jẹ́ kí ẹlòmíì ṣe tó yẹ kó ṣe. We have lot of things we have lot of good things in Yoruba land kò tí yẹn ń sìn so ọ̀tẹ̀ yẹn ni ká jẹ́ ká mú kúrò ń bẹ̀ àti sọkúsọ àti àwọn jẹ́mọ̀ ni ká jẹ́ ká mú kúrò ń bẹ̀ ká support àwọn tó ti wà ní front line. Bẹ́ẹ̀ni. Kò tí yẹn ń sìn bó ṣe jẹ́ nìyẹn ọlọ́gbàdo wa olùwàgbé wa o ṣé ẹ ti tú mílẹ̀. Àmọ́ bóyá lára àwọn audience wa ní ìbéèrè fún yín ẹ yẹ ká ní sùúrù bóyá lára wọn ẹ má ti sá lọ. Ẹ mọ̀ wá pẹ̀lú yín. Àwọn èèyàn lè ní ìbéèrè tó fẹ́ bí. Kò sí wàhálà mọ́ wa ń bì. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè àwọn bàbá wa wà ń bí láti dáhùn ìbéèrè yín o. Ẹ ṣé gan ni o, thank you very much. Akíngbáyé Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, the coordinator of OPU in Europe. Yep. Thank you very much. Akíngbáyé is a cultural ambassador. He's Akoni Àṣà, Agbáṣàga of Yoruba land. Thank you very much. And it's like there's nobody who wants to ask us any question. It's okay. And I'll be coming back again. Please like this page. We'll be coming back again to talk more on culture, on bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni. I remain ọmọ yín. Kí lẹ sọ àbúrò yín? Ọmọládùn. Oh, Michela, you want translation? Don't worry, my dear friend. I didn't even know you are my audience. I will translate to you later. Thanks for watching. Thank you very much, everybody. Please like this page, follow me, and press the notification button so that anytime we are online, you'll be able to get notification. I'm trying to play about Ogunde music on Omo Yoruba. No, Yoruba is not exclusive. Michelle Agbo, how are you, my Norwegian sister? Thanks for watching. Baba Waduroke, Eshe Gonio, thank you very much. Thanks for watching. Yes, I'm going to leave now. And for the whole world to take note, nothing was happened to you and all the Yoruba activists. We are watching what is happening. Thank you very much. Kò sí nǹkan tó máa ṣe àwọn leaders wa. Ilẹ̀ Yorùbá ò ní gbà fún wọn. Alálẹ̀ Yorùbá ò ní gbà. Ẹ ṣé gan ni o.